nígbàtí ọ̀rọ̀ Boko Haram dé à ń sọ lórí pé kìí ṣe àwọn mùsùlùmí làwọn díẹ̀ kìí ṣe àwọn làwọn díẹ̀ àwọn mídíà náà ti bá ní gbé pé àwọn mùsùlùmí náà wà ń díẹ̀ àwọn mùsùlùmí wà ń díẹ̀ ó tí wà ń wara ilé tí wọ́n tún wá gbé mi dìde nísìn ìjáàbù ní a fi ń ṣe susan bombe nísìn ìjáàbù wọ́n ti múnú wọn tó pé ọkùnrin ní bẹ lábẹ́ ìjáàbù nígbàtí wọ́n bá wá sọ pé èèyàn wọ ìjáàbù àdó olórodún lára ẹ̀ wá ní kìí ṣe mùsùlùmí kẹmọ̀ pé àwọn ọ̀tá yìí níbi tí wọ́n bá wa mùsùlùmí lọ ìsìn wọ́n mọ̀ ìbárasà àwọn ẹlẹ́hà nísìn wọ́n mọ̀ ìbárasà àwọn jẹ́ ń lò jáàbù nísìn tó pé tipátipá ló fi lò tẹ́lẹ̀ nígbà tó bá tú lásọ tú ní tí wọ́n tó ń pa wọ́n kọ́lọ́mọba àlékẹ́ ọlá gbogbo tí ń bá ń bẹ́lẹ́ bá Boko Haram náà bá ní tásìrí náà tó pé ìjọba ní bá ń bẹ́ bá ní tó àṣírí wọn tó pé àwọn ará àtàní bá ń bẹ́ bá ní tó àṣírí wọn Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar Allahumma la tamliku min hadha dhanbi illa ghafarta wa la hamma illa kashafta wa la quwwata illa nafasta Allahumma arina al-haqqa haqqan warzuqna ittibaa'ahu wa arina al-batila ijtinabahu Allahumma a'izz al-islam muslimin Allahumma a'izz al-islam muslimin اللهم أعز المسلمين وأذل المشركين ودمر أعداءنا أعداء دينك اللهم كما يبارك عليهم في كل مكان اللهم كما يبارك عليهم في كل مكان اللهم كما إخواننا في غزة اللهم كما إخواننا في غزة اللهم كما جميع فساد المقاومة اللهم ثبت أقدامهم وسد رمياهم اللهم سد رمياهم اللهم صبر رمياهم يا رب العالمين اللهم تقبل شهداءهم اللهم اشف مرضاهم اللهم اشف مرضاهم اللهم ارفع عنه الإحصار اللهم ارفع عنه الإحصار يا رب العالمين يا رب العالمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم عليك ببوكو حرام ومن وراهم اللهم فضلهم تفضيها اللهم فضلهم تفضيها يا رب العالمين يا رب العالمين اللهم صل على محمد كما صليت على إبراهيم وبارك على محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون الحمد لله رب العالمين.